Nje iwo Olorun obo oba ayeraye oba agbalagba. Alagbara tin gbagbara lowo agbagbara lowo eni to lagbara. Gbogbo eru e kokan. To ba nilo anu aranse atileyin. Gbogbo itakun to takun de bi anu won. To takun de bi aranse atalatileyin won ti oje o de ibi ti won wa. Agbara to fi la omi okun fun anabi Musa eyi ti o fi tefira a o no ri sinu omi kan na gbogbo itakun ti o je kala anu dide si enikeni to ba wo video yi ti o je kala ran se jise fun to je ki alatileyin jina sin agbara na la fi be iwo Olorun ti to bi e la fi be iwo Olorun ma se ba wa ja itakun na ku.